láti ọ̀run wá ìpèsè láti ọ̀run wá divine provision amen kí ni máa jẹ kí ni máa mú ṣùgbọ́n tó bá sí ní òtítọ́ Olúwa pèsè fún àìní ẹ lọ́nà ìyanu ẹ ká lọ sí Psalm 132 verse 15 Psalm 132 verse 15 Psalm 132 verse 15 praise the Lord praise the living Jesus kí ló wí ó ní èmi ò bùkún èmi ò fi oúnjẹ tẹ́ àwọn tálákà rẹ. ẹ ṣe sá èmi ò bùkún oúnjẹ rẹ púpọ̀ púpọ̀ èmi ò sì fi oúnjẹ tẹ́ àwọn tálákà rẹ lọ́rùn ìlérí nìyẹn o but ìlérí yìí ó wà fún àwọn tó sin Ọlọ́run ní òtítọ́ àti òdodo praise the Lord ó ní ìyẹn túmọ̀ sí pé wàá ní àníṣẹ́kù wàá jẹ àjẹṣẹ́kù hello this is when in the period in the lockdown ibi tí mo ti bọ́ tí mo pray I say God you have made a promise that you bless me in abundance amen and then you will satisfy my poor with what with bread amen and as I pray God there's a lockdown wa Olúwa má jẹ́ kí n pọ́pẹ́ náà ti blame you baby ṣọ́ọ̀ṣì ò fún o iṣẹ́ náà kò sí o àbí tálẹ́fẹ́ ránṣọ́ nínú lockdown kò ní ẹgbàṣọ amen kò sí and nígbà tó dijọ́ kẹta ló máa ń sọ̀rọ̀ ó ní di ọ̀rọ̀ mi mú amen God say as you hold his word di ọ̀rọ̀ ìrírí mú ọ̀rọ̀ sì mú ìrọ̀ rẹ̀ ṣe so tí a bá lè ṣe ọ̀nà tó Olúwa á kò ń jẹrẹ púpọ̀ bá ìṣe lálà pọ̀ amen tí má bẹ̀rẹ̀ pé kí nìdí tàbí ṣe lálà tàbí ṣiṣẹ́ tàbí ṣe èmi ká lè jẹun àbẹ́kọ̀ ká lè san wọlé ká lè kọ́lé ká lè ṣe gbá amen gbogbo wọn kan wọ̀nyí àti jẹ́ kó dé wa lọ́wọ́ nípa sísìn Ọlọ́run amen ètò ìdájọ́ tó bá lè pinnu wípé Olúwa kò sí ohun tó lè dì mí lọ́wọ́ Sunday tí mi wá síwájú rẹ Olúwa kò sí ohun tó lè dì mí lọ́wọ́ nígbà tí pàtàkì bá ní pàdé kò sí ohun tó lè dì mí lọ́wọ́ àbí kí wá síwájú rẹ náà amen dúró Ọlọ́run máa wá ṣe lórí ìyanu ọjẹ́ yẹn Ọlọ́run máa jẹ́ kó tẹ́lẹ̀ ìyanu ọjẹ́ yẹn Ọlọ́run máa yẹ ẹ́ lẹ́nu pípa Olúwa ṣe wọn náà nìyí ó ní wọ́n fi kún jẹrẹ ìyẹn pé God will supply there will be a divine provision supply number four deliverance from every attack of the enemy ìtúsílẹ̀ kúrò lọ́wọ́ ìdojúkọ ọ̀tá amen Ọlọ́run máa ń dá àwọn ẹni tirẹ̀ kúrò lọ́wọ́ ìdojúkọ ọ̀tá ẹ̀kẹrin owó ní ìwòsàn praise the Lord that be spiritual healing physical healing healing from every sickness ẹ̀karùn-ún òun ni àlàáfíà hello àlàáfíà praise the Lord ó lè sí Ọlọ́run ẹnikẹ́ni tó bá kọ̀ láti sí Ọlọ́run kò lè ní àlàáfíà praise the Lord kò lè ní àlàáfíà amen so mo máa ń sọ kan tó bá ní òkú láti sin Ọlọ́run kò sẹ́ni tó wà láyé láti tó sin ara ẹ̀ àbí ọ̀kọ́ wà láyé tó sin ara ẹ̀ is anyone on this side that serving himself no either you serve God or Satan praise the Lord you fall into the two category praise the living Jesus you cannot serve yourself do you know that you are created to serving a creator adáwa láti sin kíni o láti sin olùdá amen ṣe èdè tàbí dáwà sínú ayé yìí èdè tó lọ fi dé èmi àti rẹ ní àwòrán rẹ òun ni kí èmi àti rẹ kó lè sin Ọlọ́run ká lè sin òun òun ni ká lè ní ìbáṣepọ̀ tó lọ́mú pẹ̀lú rẹ praise the Lord praise the living Jesus so àlàáfíà so kò lè ṣe tó lè ní àlàáfíà láì ṣe gbogbo Ọlọ́run àjẹ́ nípasẹ̀ Jésù Kristi praise the Lord ẹ̀karùn-ún òun ni divine health. Number 7 of the word of serving God is a divine health. Òun ni kíni o àlàáfíà pípé praise the Lord. God ọdún Ọlọ́run yóò fún ọ ní àlàáfíà pípé amen. Àlàáfíà pípé praise the Lord. So ìlérí àlàáfíà pé ó wà fún àwọn ẹni tí ń sin Ọlọ́run ní òtítọ́ àti ní òdodo. Ẹ̀kẹjọ òun ni ìyè àìnípẹ̀kun praise the Lord. Ìyè àti kíni o àìnípẹ̀kun. Ẹ̀kẹsàn òun ni ẹ̀mí gígùn praise the Lord many of us say well Olúwa ìwọ ló máa tún máa ní ẹ̀mí gígùn amen do you know ẹ̀mí gígùn ó wà fáwọn ènìyàn praise the Lord praise the living Jesus amen ìránṣẹ́ Ọlọ́run kan ó ti mọ̀ pé tí àmì ti tó because ó ní kidney stone so ó jẹ́ ìránṣẹ́ Ọlọ́run tó ń lò fún ìwòsàn àti fi ṣe agbára so one day ó ti wọ́n lo problem yẹn sickness yẹn ó ní Olúwa kí ló ṣẹlẹ̀ ó lọ sọ hospital wọn lọ́gbà pé ẹ̀ ní pẹ́ kù àbíkọ́ ni àwọn kidney stone yẹn ó ní you hear about my testimony ló bá lọ síwájú Ọlọ́run nígbà tó fọlọ́ níjà ayé máa dọ́tí gbà ó ní Olúwa
fún mi ní ọdún fún mi ní 15 years mọ́ ọjọ́ orí mi láti sìn ọ́. Amen. Amen. Ó gbàdúrà ẹni wájú Ọlọ́run. Ó lọ́lúwa mọ̀ pé táwọn ti tó ó mọ̀ bọ́ Olúwa fi kún ọjọ́ orí mi. Ó béèrè ọdún 16 fi kún ọjọ́ orí mi kí n fi sìn ọ́, kí n fi wàásù ìwé káàkiri àgbáyé. Praise the Lord. Ọlọ́run sì gbàdúrà ẹ̀. Amen. Ọ̀pọ̀lọpọ̀ wa à ń béèrè owó, Olúwa fún mi lówó, Olúwa fún mi lówó, Olúwa bùkún fún mi. Ṣé tó lọ bá bùkún fún ẹ, ṣé o máa lo ìbùkún yẹn, ṣé o máa lo owó yẹn láti fi sin Ọlọ́run? Àbí o fẹ́ lo owó yẹn fún ìwà àti ìdílé ẹnìkan? Àwọn àdúrà kan tó pé Ọlọ́run kì í gbọ́, tí bá fẹ́ lówó yìí, in fact tipátipá kan ló máa fi náwó sí ìjọ mi, tipátipá kan ló máa fi náwó fún ìrere. Amen. Amen. But ó máa ń ní àwọn ìdí kan tó lọ fún mẹ́bùkún àwọn èèyàn kan, àwọn ìdí kan tó fún bùkún àwọn èèyàn kan nítorí pé kí ni Ọlọ́run ti rẹ̀ pé kó tó bá bùkún ẹni yìí ó máa lo ọ̀rọ̀ yìí láì kí ni láti polongo ìrere Kristi. Praise the Lord. Praise the living Jesus. Kò nílò ọ̀rọ̀ pé èmi àti family nìkan, èmi àti dé mi nìkan, èmi àti dé mi nìkan, ó máa lo ọ̀rọ̀ yìí láti fi ṣàánú. Amen. Kí ni ìdí rẹ ní tó fi sin Ọlọ́run? Bẹ̀rẹ̀ what is your reason of serving God? Ask someone, say, what's your reason? Kí ni ìdí rẹ tó fi sin Ọlọ́run? Ìdí rẹ tó fi sin Ọlọ́run. Bẹ̀rẹ̀ lọ́pẹ́ kí ni ìdí tí mo fi ń sin Kristi? Amen. Ìjẹ́ ìdí rẹ ìjẹ́ ó ní ìpinnu. Is your reason genuine? The reason of serving God is it genuine? Praise the Lord. Praise the living Jesus. Ẹ̀kẹwàá, the reward of serving God. Fruitfulness, síso èso. Ẹ̀kẹkànlá, òun ni ọ̀run. Àwọn ìdí tó fi láti sin Ọlọ́run nítorí kí ni o? Nítorí ìjọba Ọlọ́run. Praise the Lord. Nítorí kí ni o? Nítorí kí ni? Màmá nìkan ló wà bí. Nítorí ìjọba Ọlọ́run. Amen. Àwọn ìdí tó fi láti ní Kristi. Àwọn ìdí tó fi láti sin Ọlọ́run ní òtítọ́ àti ní òdodo nítorí ìjọba Ọlọ́run. Kì í ṣe nítorí kó gbà ẹ́ sílẹ̀ nìkan, kì í ṣe kó tó ẹ sílẹ̀ nìkan, kì í ṣe kó bẹ́ ẹnìkan nìkan, ṣùgbọ́n ní tó bá gbé ẹgbẹ́ tó bá bùkún fún ẹ tó o bá padà wọ ìjọba Ọlọ́run yẹn asán ni. Praise the Lord. Hello. Hello. Hi, sir. Let us look at the spiritual antidote of serving God. Spiritual what? Spiritual antidote of what? Serving God. Number one spiritual antidote of serving God is faith. Praise the Lord. Faith. Amen. Number one spiritual antidote of serving God is what? Faith. Ìgbàgbọ́. Tó o bá ẹni tó bá sọ lọ́rùn, ó láti sìn pẹ̀lú kí ni o? Pẹ̀lú ìgbàgbọ́. Praise the Lord. So bí èmi àti rẹ tí a máa gbàdúrà pẹ̀lú ìgbàgbọ́, ìyẹn túmọ̀ sí pé ó ní láti sìn pẹ̀lú ìgbàgbọ́. Èkejì, sìn Ọlọ́run pẹ̀lú kí ni o? Ìgbọ́ràn pípé. Praise the Lord. Obedience. Serving God with what? With obedience to God. Praise the Lord. Second spiritual antidote of serving God is obedience. Amen. You obey God's word. You obey to the servant of God. You obey what instruction He gives to you through the Holy Spirit. You obey what God has told you through dream. Ìyẹn tí mo sọ pé o sìn pẹ̀lú ìgbọ́ràn. Ọ̀pọ̀lọpọ̀ ni ò sí Ọlọ́run pẹ̀lú ìgbọ́ràn. Ọ̀pọ̀lọpọ̀ ń sí Ọlọ́run ṣùgbọ́n wọn kò sí pẹ̀lú ìgbọ́ràn. Praise the Lord. Ẹ jẹ́ ká wà kan àwọn àpẹẹrẹ àwọn Ísírẹ́lì. Àwọn ọmọ Ísírẹ́lì sí Ọlọ́run tó tọ́ ṣùgbọ́n wọn ò sí pẹ̀lú ìgbọ́ràn. Ṣùgbọ́n tí wọ́n sí Ọlọ́run pẹ̀lú ìgbọ́ràn, ilẹ̀ lérí èyí tí ó ń ṣèlérí fún wọn òyìnkí Ọlọ́run fi fún àwọn ọ̀tá wọn. Ọlọ́run kún okun lè lérí yẹn, ó kún wọn lọ sí oko ẹrú. Praise the living Jesus. Àìgbọ́ràn wọn ó lè mú kí àkójọ ọmọ Ọlọ́run. Amen. Ẹ̀kẹta, pẹ̀lú ìbẹ̀rù. Amen. Sìn pẹ̀lú kí ló? Pẹ̀lú ìbẹ̀rù. Praise the Lord. So ìyẹn túmọ̀ sí pé ó ní ìbẹ̀rù Ọlọ́run, òun ní ìpele ọgbọ́n. Praise the Lord. Ìbẹ̀rù Ọlọ́run, òun ní ìpele ọgbọ́n. Praise the living Jesus. Ọ̀pọ̀lọpọ̀ ní sin Ọlọ́run ṣùgbọ́n wọn kò sí pẹ̀lú ìbẹ̀rù. Ẹ̀kẹwò, ẹ̀kẹrin, sin Ọlọ́run pẹ̀lú àwẹ̀ àti àdúrà. Praise the Lord. Whatever to do, you must serve God with fasting and prayer. Ẹ̀karùn-ún, pẹ̀lú ìwà mímọ́. Sin Ọlọ́run pẹ̀lú kí ló? Ìwà mímọ́. Ọlọ́run sọ fún Abrahamu, ó ní rìn níwájú mi kí o sì pé, praise the Lord. Praise the living Jesus. A ní láti sin Ọlọ́run pẹ̀lú pípé. A ní láti sin Ọlọ́run pẹ̀lú ìwà mímọ́. Amen. Amen. Ọlọ́run á fi èyí wọn lórúkọ Jésù.
Amen. Number 6 spiritual antidote of serving God is holy boldness. Say holy boldness. Holy boldness. Holy boldness. Ìyẹn tó ṣe pé a ò ní Ọlọ́run kò ní ká sọ̀rọ̀ pẹ̀lú kí ló pẹ̀lú ẹ̀rù. Amen. Ẹgbẹ́ tí mo sọ, ó ní Olúwa kò fún ọ ní ẹ̀mí ẹ̀rù bí kò ṣe ẹ̀mí ìfẹ́ àti ìgboyà. Ṣọ́nà mi ẹbẹ̀ yẹn. So Ọlọ́run ti kí ló á láti sìn ín pẹ̀lú ìgboyà. Ìgboyà mímọ́. Amen. Amen. Sometimes Ọlọ́run lè rán iṣẹ́ lọ síbi kan tó ní ìbẹ̀rù. Amen. Ṣùgbọ́n ó láti lọ pẹ̀lú ìkìlọ̀ pẹ̀lú ìgboyà. Praise the Lord. So you don't need to serve God with fear. You must serve Him with boldness. God will give us understanding in the name of Jesus Christ. Amen. 7 spiritual antidotes of serving God is humility. So you serve God with humble. So only ẹnikẹ́ni tó bá rí ara rẹ̀ sí ló máa gbéga. Praise the living Jesus. Ọ̀pọ̀lọpọ̀ ní sí Ọlọ́run pẹ̀lú ìgbéraga. Amen. Àní ṣé ìṣègbọ́dọ̀ Ọlọ́run gbé mi ga ni ó kúkú fún mi ni. Ìgbà tó bá gbé ọ̀gá tán ní kí ló ní ìgbéraga máa ń gún ọwọ́. Praise the Lord. Ẹ wo Jésù Kristi. Jésù Kristi ó lè mẹ́mọ́ pé ìwé fẹ́lẹ́fẹ́ ó ní Kristi rí ara rẹ̀ sílẹ̀ títí dé ojú ikú kú àgbélébùú. Praise the living Jesus. Ó rẹ ara rẹ̀ sílẹ̀. So ìyẹn túmọ̀ sí pé Jésù Kristi sí bàbá rẹ̀ pẹ̀lú ìrẹ̀sílẹ̀. So Ọlọ́run fẹ́ kí èmi àti ọ̀rẹ́ ká sí òun pẹ̀lú ìrẹ̀sílẹ̀. God will give us understanding in the name of Jesus Christ. Mo gbàdúrà fún wa ní àkókò yìí nípa tágbá tó ń bẹ ní Kristi. Agbára láti sin Ọlọ́run pẹ̀lú òtítọ́, orí ọ̀fẹ́ àti sọ̀rọ̀ pẹ̀lú òtítọ́, Ọlọ́run kò fún ọ lórúkọ Jésù Kristi. Ẹ kàn yọrọ sẹ́wà.